Sáàmù orí kejì. Èéṣe tí àwọn orílẹ̀-èdè fi ń dìtẹ̀ àti tí àwọn ènìyàn ń ṣe rìkíṣí asán? Àwọn ọba ayé péjọpọ̀ àti àwọn ìjòyè gbìmọ̀pọ̀ sí Olúwa àti sí ẹni àmì òróró rẹ̀. Wọ́n sọ pé, ẹ jẹ́ kí a fa ẹ̀wọ̀n wọn já, kí a sì ju ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ wọn nù. Ẹni tí ó gún wà lórí ìtẹ́ lọ́run rẹ́rìn-ín, Olúwa fi wọ́n rẹ́rìn ẹlẹ́yà. Nígbà náà ni yóò bá wọn wí ní ìbínú rẹ̀, yóò sì dẹ́rù bà wọ́n ní ìrunú rẹ̀. Ó wí pé, èmi ti fi ọba mi sí ipò lórí Síónì òkè mímọ́ mi. Èmi yóò sì kéde ìpinnu Olúwa. Ó sọ fún mi pé, ìwọ ni ọmọ mi, lónìí èmi ti di bàbá rẹ. Béèrè lọ́wọ́ mi, èmi yóò jẹ́ kí orílẹ̀-èdè di ìní rẹ. Òpin ilé ayé yóò sì jẹ́ ogún rẹ. Ìwọ yóò fi ọ̀pá irin ṣe àkóso wọn. Ìwọ yóò sì rú wọn wómúwómú bí ìkòkò amọ̀. Nítorí náà, ẹ̀yin ọba, ẹ jẹ́ ọlọ́gbọ́n. Ẹ gbọ́ ìkìlọ̀, ẹ̀yin alákòóso ayé. Ẹ sin Olúwa pẹ̀lú ìbẹ̀rù, ẹ sì máa yọ̀ pẹ̀lú ìwárìrì. Fi ẹnu kò ọmọ náà ní ẹnu, kí ó má baà bínú, kí ó má baà pa yín run ní ọ̀nà yín. Nítorí ìbínú rẹ̀ lè ru sókè ní ẹ̀ẹ̀kan. Ìbùkún ni fún gbogbo àwọn tí ó fi ṣe ibi ìsádi wọn.